àmàdánlá máa ní sọjọ́ bí lónìí o. àmàdánlá o Ibrahim ìwọ̀n mọ̀ ń ké sí lọ. adé ní ìsọ́nbẹ́ nílé ní àǹbọ̀ tí ó dé lọ. àdìó bàbá bẹ́ nílé o. mo fẹ́ ọmọ tẹ́tí bẹ̀lẹ̀ ẹjọ́ ọmọ gbóhùn ẹnu mi. torí ní gángan lọ́jọ́ bí rẹ̀ ọjọ́ tàbí ọ̀rá ẹ̀ ń bí. bó olùgbà kó máa jíire lóko lé o. mo pẹ́ bọ́wọ́ rẹ̀ sà kó máa jíire ní sáà ẹ̀ o. bọ́mọ Adánlá bá ti jíire àbùsẹ̀bùsẹ̀ ọmọ Adásọ́lá bọ̀ra ẹbí àgbà. òní gangan lọ́jọ́ bí rẹ̀ gangan ọjọ́ tàbí ọ̀wá ẹ̀ ń bí. ọdọọdún ní sápóríwé o. ọdọọdún làwọn ọmọ bìlò yà tẹ Ibrahim ọdọọdún làwọn ọmọ rí ọmọ àríyọ. àdìo òní pààrọ̀ o láti Olódùmarè tọ́dá gbogbo wa. inú ilé lọ bá wà ní mo fẹ́ wọ̀ dẹ̀dẹ̀. ẹ̀yìnkùlé lọ bá wà mo fẹ́ wọ̀ kankan lé. yàrá lọ bá wà ní mo fẹ́ bọ́ sí gbàgede torí ní gangan lọ́jọ́ bí rẹ̀ gangan. ọjọ́ ta kí mọ̀mọ́ kó ọwọ́ lómi o. ọjọ́ ta kí bàbá kó ewu ọmọ ni. ó ti wá sọdún èyí náà o. ó wá nífẹ̀ẹ́ ìsáhànṣe mọ́ lásọ̀rọ̀ àmì alára. ọmọ Adánlá o. Adásọ́lá bọ̀ra ẹbí àgbà. ó ti sọdún èyí náà o. mo pọ̀ ò nífẹ̀ẹ́ ìsáhànṣe mọ́. ó yá jẹ́ ìsọdélé o. délé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìbàdàn sánilé o. Olúyọ̀lé ọmọ àjòrò sùn o. Ìbàdàn ní bánijọjẹ́ o. kò ní bánisọ̀rẹ́ àmúnilọ sójú ogun. ìjàgbóró níjà gbogbo Ìbàdàn. ẹ̀yin lọ́mọ agbọ́ sásá mọ̀mọ́ sá. ọmọ agbọ́ yàyà mọ̀mọ́ yá. òkè gúlùsù igbó lẹ fi bá ṣàbárí. igbó sùúrù sálẹ̀ bàbá yín fi bológun. ológun ò ní kàrẹ́ o. ẹ̀yin lọ́mọ ṣàbárí ọmọ jà. níjọba díjọ́ ọjà ẹjájọ́ mọ̀ ránṣẹ́ pọ̀ ṣàbárí. níjọba díjọ́ eré o. ẹjájọ́ ránṣẹ́ pọ̀ ológun. àgbò dúdú sóhun làwọn bàbá yín fi bá ṣàbárí o. ewúrẹ́ dúdú o làwọn bàbá yín fi bọ̀ ológun. màrí màkàngun Ìbàdàn ìlú Òjò ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrìírí lójú ogun owó kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. ọmọ àjẹgbìjẹ karahun o ọmọ àfikà fọ́rẹ̀hún wájú olóògbòjò ìgbà eégún ẹ̀yìn olóògbòjò ìgbà eégún nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. ó ti wá sọdún èyí náà o. mo lò ó nífẹ̀ẹ́ ìsàsè mọ́ láti ọba mi alára. àbúrò rẹ ló pè wá kí ọ o. Àbíbàtù ló ní gbé ọ sí gbàgede. ó ní kí n wí fún ọ wípé o. ó ní kó ijó gbó ó pé kó ijó tó. ó ní kó ijó pẹ́ láyé mi. ó ní kó pẹ́ bí ewé àpẹ́ o. ó pé kó dára lẹ́wà bí ọ̀sùn gbẹ̀dẹ̀ etídò. àjí má pọ̀ ń gbọ́ mi ti ṣèwé òní ni. ó ní kí gbogbo wa ń parapọ̀ kọ́ bọ́ ọgbẹ́rú àgbàdókè. ó ní kí n wí fún ọ wípé o. ìgbà ọdún ọjọ́ kan ni kó mọ̀ jẹ́ fún ọ lọ́jọ́ kọjọ́. Happy birthday to you o. bí wọ́n bá bí ọ léèrè wípé o. ta ló kàn ní èyí sí ọ létí. jẹ́ kó máa yẹ hàn wípé ọ̀pẹ́ lọ́jà akéwì tó mọ òye ni. wípé akéwì